ajinio ile lo ba wa ko wo de ekule lo ba wa ko wa dede mo ni yara lo ba wa ma bo ni ba gbodo ni lojo bi yo yare apo be po re o wa mo birin ro gbodo akiko ju dara ni le odide iwo ni riba nu jari dunu ro ni di ba je oro bi ekun bi ba nu je ajinio olohun oni joka omole o sodun odun we yin wa sete mi to wo tomo tai ku ti se bale oro mo ni ko ni pa wa ro ni se mi ro jare aridunun lo je fun gbogbo wa lola se oba to dale aye oni dari ba nu je mo lo joke lo mo lo ni jabo o iwaju iwaju lo pe bi ti un re si o jare omo kesan jo mo gbo wi enu mi mo ni iwaju iwaju lo mo lo ni rele lala re tin be loke yo ni jabo apo be ko re ma gbohun lenu mi ibali arun omo birin ro gbodo mo ni tan lo larin ogun logo obirin ti won pe ye be yo ba jaya mi ati mo jale mi gangan mo ni dakun odile baba to bi olomo ibadan ni de oluyo lesele awon baba re gangan o ma je gan ma fi kara won fori mu eleye leni omi teru to mo layi po mu asejire lo mi abu mu buwe ajini o mo la wa ni wale aye mo la kankan lara ija gboro larun badan mo dupe ola o ma gbo tata ogun mama saniyo o ma gbo yaya ogun mo ya oke gulutu ni baba yin fi bo sabari omo kesanjo ipo suru ni baba yin fi bo logun mari ma kogun ibadan lu ojo ibadan lu ajai ibadan lu bikunle ibadan lu ogun mo lo lodo ogboke riri lojo ogun o bo sokoto kembere bi ija ajini o agbala bikunle ti to koko o sare mo ni agbala baba re joku elomi lo yin lo ma ropin mo le so boyo ke o ma ri ke yan gbangan ojo la ro mi we ni le arolu mo dupe ola o adupi baby ma gbo hun lenu mi alase atolu dari bi ns promotion ni uk apo be pore o sodun we yin igbawo ikaki ose apa yo ni ta otomo tomo iwo ni yawe.